Ẹ̀yin ènìyàn wa, bí ọ̀rọ̀ Yorùbá fún town tó bá jẹ́ ìlú, kí ni ọ̀rọ̀ Yorùbá fún city? Town ní èdè Yorùbá òun ni ìlú. Kí wá ni ọ̀rọ̀ Yorùbá fún city? A. Ìlú kéréje. B. Abúlé. D. Ìlú ńlá. E. Ìlú ìgbàlódé. E. Ìlú Èkó. A. Ìlú kéréje. B. Abúlé. D. Ìlú ńlá. E. Ìlú ìgbàlódé. E. Ìlú Èkó. Èwo ni ìdáhùn nínú gbogbo ẹ̀? Bí ẹ bá mọ̀, ẹ bá wa fi sí abala àríwísí. Ẹ ṣé a dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ tí ẹ̀ ń darapọ̀ mọ́ wa ní gbogbo ìgbà tí a jọ ń gbé àṣà, ìṣe àti èdè wa tí a jọ ń gbé lárugẹ. Bí ẹ bá fẹ́ràn ohun tí à ń ṣe lórí ìkànnì wa, ẹ bá wa taari àwọn fọ́nrán wa sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn kí àwọn náà lè darapọ̀ mọ́ wa ká jọ máa gbé àṣà, ìṣe àti èdè wa ká jọ máa gbé lárugẹ. Ẹ ṣeun, a dúpẹ́, kò ní bàjẹ́ o, ó dìgbà kan náà.